Is 50, she will celebrate 60, she will celebrate 70, 100, and so on and so forth. Open your mouth and give your prayer. Thank you, Father. Thank you, Father. Thank you, Father. Thank you, Father. Say something positive. Thank you, Father. Thank you, Father. In Jesus' name we are prayed. We are going to remain standing as I told us that we have some of our fathers in faith here. So by the grace of God, I want to call. Okay, the children, please, can you join your mommy? Children, please come on. Can you join your mommy? And take the chair. Just to the glory of God, I want to call on our daddy. I have 3 of them here. I want to call on our daddy, Cardinal Dr. James Ononaja Ozobaku. They are going to pray for our sister. Hallelujah. Ọpẹ́ mi bò wọ́n dáadáa. Hallelujah. Ó ṣé Jésù tó fi fẹ́ lára sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ́kọ̀ọ́ rà. Ó lè máa dájú rẹ̀ tó fi fẹ́ lára sí. Lájèjì ènìyàn, Júdà níbi mímọ́ rẹ̀, Israel níjọba rẹ̀, òkúdòkú sì sàjọ́dá ní padà sẹ́yìn. Àwọn òkè láńfò bí àgbàtà, àwọn òkè kéékèèké bí ọ̀dá àgùntàn, ó ní kí ló ṣe ìwọ̀n bùtù òfin sá. Ìwọ̀n Jọ́dá tó fi padà sẹ́yìn, ẹ̀yìn òkè látẹ̀ fi fò bí àpò, ó ní wárìrì wọ ilẹ̀. Ìfẹ́dùn látòní lọ, ikú kan sí iwájú ẹ mọ́. Ìdágìrì kan sí lórí ọmọ ẹ̀. Èyí tó ṣe lẹ́yìn kò ní já àṣemọ́. Ìwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tó sá àpáta dádágún omi àti òkúta àgbọn orísun omi láé àti láéláé. Congratulations. We are still in the mode of prayer. As I also invite you, I told us that our sister, she's really blessed today. I also have Reverend Dr. Okimioro. One of our daddies in the Lord. Hallelujah. Ẹ ṣe hallelujah. Ẹ tún ṣe hallelujah. Ẹ jẹ́ ká yìn Jésù Kristi náà lógo. Olúwa ló fún wa láǹfààní tá a fi débí ilé yìí. Tí Olúwa la gbọ́dọ̀ kọ́kọ́ mú ṣẹ. Ká gbé ògo fún Ọlọ́run, ká fi ìyìn fún Ọlọ́run. Àwọn ọmọ wa, ènìyàn wa tó ń ṣe ọjọ́ òbí rẹ̀ lónìí, Olúwa ló fún ní àǹfààní yìí láti lè wá ṣe eléyìí lónìí. Ìdí nìyí ká kọ́kọ́ fi gbé orúkọ Olúwa ga níṣojú gbogbo wa. Olúwa náà ni ó fẹ́ gbọ́ tiwa lónìí. Tádẹ̀ ti mọ̀ pé òun ló tó sìn, òun ló tó júbà, tó sì máa ṣe ìyanu nínú ayé wa. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Jẹ́ nítorí ìdí èyí, fún ìwọ̀n ìṣẹ́jú tí wọ́n fún wa láti lè lò níbí yìí, a gbọ́dọ̀ lò jù bẹ́ẹ̀ náà lọ. Nítorí oore ọ̀fẹ́ yìí ó ń bẹ ní ọ̀dọ̀ Ọlọ́run.
ìdí nìyí tí jẹ́ pé afẹ́fẹ́ gbàdúrà báyìí nísinsìnyí kí gbogbo ó wá sí ìdákẹ́rọ́rọ́ bí ẹ bá dẹ̀ ti ṣe ń ṣe àdúrà yìí àmín ní ká máa ṣe gbogbo wa la fẹ́ gbàdúrà fún àti ọmọ wa náà tó ń ṣe ṣíṣe yìí lénìí bí ẹ pé títorí tiẹ̀ gan la ṣe wá síbí lónìí àwọn náà a gbọ́dọ̀ gbàdúrà fún pé kò ti ń lọ rí bẹ́ẹ̀ ni kó máa bọ̀ rí in Jesus name ó ti ń lọ rí bẹ́ẹ̀ ni kó máa bọ̀ rí ó ti ń sùn rí bẹ́ẹ̀ ni kó máa jí rí àlàáfíà tó ń béèrè fún torí pé kí ni ẹni tó bá ń ṣe ọjọ́ òbí pẹ̀lú ayọ̀ pẹ̀lú ará pẹ̀lú ọ̀rẹ́ òun náà ń béèrè àlàáfíà sí i ni bàbá mi ti ń bẹ lọ́rùn àlàáfíà àwọn ọmọ rẹ̀ náà lónìí jẹ́ kó máa pọ̀ sí i ìbálòkan wọn kó máa pọ̀ sí i inú mi dùn wípé a fi ti Olúwa ṣe aṣáájú ní ibí yìí lónìí ọmọ tó mi dùn lọ́pọ̀lọpọ̀ kì í ṣe pé ìjójíjó nìkan oṣù bí kò ṣe pé àdúrà ká tún fi ṣe yìí àfitò Olúwa sí i ni Olúwa náà mo gbàgbọ́ wípé lónìí yóò pọ̀ tiwa ní orúkọ Jésù Kristi nítorí tọ́kùn ní yóò pọ̀ tiwa ọmọ wa náà ti gẹ́gẹ́ tìtorí tiẹ̀ láti wà níbi tí gbogbo àdúró táwọn wò yìí kínú rẹ̀ náà ń dùn bábẹ̀ tí ń bẹ lókè ọ̀run mo gbàdúrà fún Jésù Kristi orí ẹ̀ ò ní kọ àdúrà àlàáfíà tó ń béèrè fún Olúwa yóò máa fún un sí ayọ̀ tó ń béèrè fún Olúwa yóò máa fún un sí ìbàlọ́kọ̀ tó ń béèrè fún Olúwa yóò máa fún un sí ohun rere gbogbo tó ń wò ní àyíká rẹ̀ tó ń wò ní àyíká rẹ̀ tó dẹ̀ wá ní àwọn èrò kan nínú ọkàn rẹ̀ èrò tí ó tó ń gbé bẹ́ẹ̀ òun nìkan ló ń dáadò kò sẹ́ni tó ń bá rò ó kò sẹ́ni tó ń bẹ́ẹ̀ nìkankan wá ro èrò ṣùgbọ́n tí ẹ̀ ló mú wá lónìí mo gba aládùúrà fọmọ rẹ̀ náà Jésù Kristi mi tòótọ́ jẹ́ kó máa dùn fún un mo ní kó máa dùn fún un mo pa láṣẹ ni gẹ́gẹ́ bí àǹfààní tá a fún mi nínú Ọlọ́run mo ní kó máa dùn fún un ọkàn rẹ̀ kó sì máa balẹ̀ torí pé kí ni ìbàdàn ọkàn la fi ń gbé inú ayé bàbá mi ti ń bẹ lọ́tọ̀ ọmọ rẹ̀ náà ìfẹ́ dùn bàbá àtẹ̀tí pè ní nǹkan tó ń dùn pàápàá bàbá bẹ́ẹ̀ ni wọ́n ní fún mo pa láṣẹ ni bàbá pẹ̀lú kó máa dùn fún tọmọtọmọ tìlétìlé onítọmọtọmọ tẹ̀bí tàrá kó máa dùn fún kó máa burú fún kó máa láyọ̀ yìí sí tọdún yìí ló ń ṣe yìí èyí tó ń wà ló ń ṣe jù báyìí lọ in Jesus name bẹ́ẹ̀ ni kó rí bẹ́ẹ̀ ni kó rí àǹfààní tá a ń lò fún ìyí lónìí bàbá mi ti ń bẹ lókàn rẹ jáde lò jù bẹ́ẹ̀ lọ ọkàn gbogbo ẹ̀ kó máa balẹ̀ ayọ̀ gbogbo ẹ̀ kó máa kún gbogbo wa náà là ń fẹ́ àdúrà bàbá bẹ́ẹ̀ ni pé lẹ́nu kọ̀ọ̀kan wa mo ti gbà fún ọmọ wa mo ti gbà fún àwọn ọmọ mo ti gbà fún àwọn ohun gbogbo tó rọ̀pọ̀ àyíká ire ni kó máa jẹ́ fún mi ire ni kó máa jẹ́ fún gbogbo wọn ayọ̀ ni kó máa jẹ́ fún gbogbo wọn àti wá síbi lónìí bàbá mi ti ń bẹ lẹ́kọ̀ọ́ nítorí pé kí ni àti fi tẹ̀lé Ọlọ́run àti fi ti ń ṣe ṣáájú lónìí gbogbo wa bàbá mi ti ń bẹ lẹ́kọ̀ọ́ kó máa dùn fẹ́ nìkọ̀ọ̀kan wa mo ní kó máa dùn fún wọn kó máa dùn fẹ́ nìkọ̀ọ̀kan wa kó máa dùn fẹ́ nìkọ̀ọ̀kan wa torí pé kí ni Bíbélì sọ fún wa pé tètè kọ́ ṣe ìfẹ́ tí èmi èyí tó kù àfikún ni tìyín náà ń ṣe yìí Olúwa mi ti ń bẹ lókè ọ̀run bàbá àṣẹ wọlé àdúrà yìí kó dùn fẹ́ nìkọ̀ọ̀kan wa
àwọn náà tá à ń fẹ́ àdúrà ọ̀pá Jésù Kristi jẹ́ orí bẹ́ẹ̀ jórí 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 bẹ́ẹ̀. In Jesus' name, ayọ̀ wa jẹ́ kó máa kún ọjà àríṣòro ẹnì kọ̀ọ̀kan wa àní ríṣòro mọ́ nígbà tá a fẹ́ tá a wá ti ń gbé Olúwa sórí tá à ń gbé sáyà tá à ń gbé sílẹ̀ ilé wa bàbá mi ti ń bẹ lókè ọ̀nà àwọn ọmọdé wọ̀nyí jẹ́ kó máa dìfẹ́ǹdì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi bàbá ẹ̀ ní jẹ́ orí bẹ́ẹ̀ ní jẹ́ orí bẹ́ẹ̀ ní jẹ́ orí bẹ́ẹ̀ ní jẹ́ orí ìrìn ká máa gbọ́ sí ara wa wọ́n ti kúrò níbí lónìí ìrìn ká máa gbọ́ sí ara wa má jẹ́ àgbọ́ ibi sí ara wa má jẹ́ àgbọ́ ìnira sí ara wa má jẹ́ àgbọ́ ìṣòro sí ara wa torí kó máa dùn bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa ni kò ní fún kọ̀ọ̀kan ìlú tó yẹ o ṣé ìwọ lọ́rùn gbàgbé kó gba ẹ̀sìn náà Jésù Kristi Olúwa wa àmín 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 Jésù. Let's put our hands together for Jesus. Don't forget somewhere. Finally, I'm going to call on Prophet Gideon Omoshele, Prophet Gideon Omoshele. Ẹ bá mi Olúwa ga, ẹ bá mi gbé Jésù ga. Ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi Olúwa ga, ẹ bá mi Olúwa ga, ẹ bá mi gbé Jésù ga. Ẹ kọrin ògo rẹ̀, ẹ bá mi Olúwa ga. Dábìdì sọ pé fún onìkan tó ń ṣiṣẹ́ ìyanu ńlá nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àìsáyà sọ pé aginjù àti ilẹ̀ gbígbẹ yóò yọ̀ fún wọn, ijù yóò yọ̀ yóò sì tanná bíi lílì. Ní títaná yóò sì yọ̀ àní pẹ̀lú ayọ̀ àti orin ògo lẹ́bà lónìí ni a ó fi fún wọn. Ẹwà Kámẹ́lì òun sáró ní wọ́n rí ògo Olúwa àti ẹwà Ọlọ́run wa. Ẹ mú ọwọ́ ìlera lé, ẹ kọ́ ìlera lókun, ẹ sọ fún àwọn aláìlẹ́yà pé ẹ tújú ká ẹ má bẹ̀rù wò ó. Ọlọ́run yóò wà tí o ti ẹ̀ṣọ́, Ọlọ́run tí o ti gbẹ̀ṣọ́, ó wà yóò sì gbà yín nígbà náà lójú àwọn afọ́jú yóò là, etí àwọn adití yóò sí, nítorí àwọn arọ yóò fò bí àgbọ̀nrín àti àwọn òdì yóò kọrin, nítorí omi yóò tú jáde ní aginjù àti ìfúnná omi ní ìjù, ilẹ̀ yíyẹn yóò di àbàtà àti ilẹ̀ òǹgbẹ yóò di orísun omi, ní ibùgbé àwọn dragoni níbi tí olúkúlùkù dùbúlẹ̀ ní ojú ọba fún èso ìyè, òun kan yóò sì wà níbẹ̀ àti ọ̀nà kan àwọn ọ̀pẹ náà lè wà mímọ́, aláìkọ́kọ́ kì yóò kọjá níbẹ̀ nítorí ó wà pẹ̀lú wọn, àwọn èrò ọ̀nà náà bí ó tilẹ̀ jẹ́ òpè wọn kì yóò sí, kìnìún kì yóò sí níbẹ̀, bẹ́ẹ̀ ni ẹran kúrú kì yóò gún, a kì yóò rí níbẹ̀, ṣùgbọ́n àwọn tí ara padà ní yóò máa rìn níbẹ̀, àwọn ẹni ìràpadà Olúwa wọn ò padà wọn wà sí Síónì tí àwọn tí orin wọn rí ayọ̀ àti inú dídùn gbà, ìkáàánú ìní ẹ̀dùn yóò sì fò lọ. Ọlọ́run á gbé ọ̀gá, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run ẹni tó bá rí tó ṣẹlẹ̀ ní September 29, 30, October 1 a mọ̀ pé kì í ṣe birthday nìkan là ń ṣe lónìí, ṣùgbọ́n ẹni tó jà tó bọ́ lọ́wọ́ ikú ni. Ọlọ́run mo fi orúkọ kan fún orúkọ ọmọ rẹ lónìí tá ń pè ní Dọ́kàsì, nítorí wípé ipò tí Dọ́kàsì wà tí wọ́n fi ránṣẹ́ sí Pétérù pé ó ti kú, ipò náà ni ọmọ rẹ wà. Ọdún tó fún ní orí ọ̀fẹ́ lórúkọ Jésù gba ọpẹ́ wa, gba ìyẹn wa. Ǹjẹ́ mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù Kristi olùgbàlà, o ò ní lo ọjọ́ ayé rẹ nínú ogun mọ́. Ó ti bá ikú jà, ó ti ṣẹ́gun ikú lórúkọ Jésù Kristi olùgbàlà. Áńgẹ́lì ìmọ́lẹ̀ yóò máa bá ọ rìn. Ayé rẹ á dùn, ayé rẹ á dára, ó ti dára kò dára mọ́ kò ní jẹ́ ìpín rẹ. Mo wá gbàdúrà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé ni, lórúkọ Jésù ò ní forí sọ̀gbà ayé, ẹ̀mí mímọ́ yóò da ẹ̀jẹ̀ rẹ̀ yí ọ ká, àwọn áńgẹ́lì Ọlọ́run yóò máa yí ọ ká, gbogbo ẹ̀yin tí ẹ bá ìránṣẹ́ yọ̀ lónìí ní orúkọ Jésù olùgbàlà. Ká tiẹ̀ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ò tí ì rí ògo lórí láti òní lọ, nítorí pé ó wà pẹ̀lú àwọn olóríire, ẹ lọ máa lo ògo tuntun. Kọ́kọ́rọ́ ayọ̀kẹ́ Ọlọ́run kó gbélé yín lọ́wọ́, ọkàn yín ò balẹ̀, gbogbo wa àwa fi ayọ̀ parí ọdún yìí. Mo gbàdúrà fún ìdílé yìí, gbogbo ògo tó ti ara rẹ jáde kò ní di ìbànújẹ́, o ò tún sunkún mọ́, o ò ní ìjákulẹ̀ mọ́,
wà á dàgbà, wà á dògbó. Gbogbo àwọn tó wá bọ́ sàmí lórúkọ Jésù ẹ̀ dàgbà, ẹ̀ dògbó. Ògo Ọlọ́run yóò yí ká Kristi Olúwa wa. For all these prayers, we are now going to shout a 7 resounding hallelujah. I know some of us will be saying that, won't you call Daddy Kalenjiani to come and bless our beloved sister? You know, the Bible says something. The Bible says, better is the end of the thing than the beginning thereof. So our Daddy, the Lord Kalenjiani, is going to round it up. So now, we are going to shout 7 resounding hallelujah for all these prayers. Are we ready? Shall we go? Hallelujah! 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 Thank you very much. Please may go back to your seat. So sorry for keeping you. So sorry.